pa àwọn èèyàn béèrè lọ́wọ́ mi pé àti ṣe ló tẹ̀sọ̀rọ̀ nípa wedding ọmọ àti Ìyábọ̀ mo ní ọ̀rọ̀ kẹ̀ kò sọ̀rọ̀ mọ́ kò sí ní tẹ́ tó fẹ́ sọ kò sí nínú history gbogbo àwọn celebrity pátápátá tó ṣe wedding ẹ lọ mẹ́yàn tó ṣe wedding tí ọmọ àti Ìyábọ̀ yẹn ṣe ẹ lọ mú wá bẹ́ẹ̀ nínú àwọn olówó Nàìjíríà yìí tó ṣe wedding fún ọmọ wọn olówó Nàìjíríà kẹ̀ àti Nàìjíríà tó kè òkun ẹ lọ mẹ́yàn tó ṣerú wedding tá àti Ìyábọ̀ ṣe fọmọ yẹn ẹ lọ mú wá ẹ kú tó tẹ̀ kúrò ń bẹ́ o torí mo ráwọn kan tó ń ṣe fídíò tó ń fi wedding wọn wé wedding ọmọ àti Ìyábọ̀ ṣe gbádùn ṣára ayé ń yá Queen Mother ajé ń gbọ́ mi tí mo bó ṣe fẹ́ jẹ́ after this wedding ìmọ̀ àti I'm going to lọ meet àti Ìyábọ̀ one-on-one like I just have to go there ni I just want her to just lay her hands on me pé Ọlọ́run tó fún àwọn lágbára láti tọ́ ọmọ àwọn débi táwọn tọ́ ọmọ wọn dé kó fún mi náà lágbára láti tọ́ ọmọ mi I told my daughter I said so orí nǹkan tó lọ lórí social media ó ní òun rí mo ní wedding Priscilla ọmọ àǹtí Ìyábọ̀ ó lóun rí mo ní ṣó ti rí báyìí ó lóun rí mo ní I promise you something like this I did not say more than that I said I promise you something like this if you can do what Priscilla do Ben kò sí nǹkan tẹ́ fẹ́ sọ nípa Priscilla kò sí fake news tẹ́ fẹ́ gbé nípa Priscilla àárí gbogbo tẹ́ sọ an bá Ìyábọ̀ an bá mọ̀ ó yẹ gbé jáde ẹ mú evidence jáde ẹ rẹ evidence ẹ kò fẹ́ bọ́ ọmọ yẹn lórúkọ jẹ́ ńgbà yẹn náà ni ẹ wá wò nísìn àǹtí Ìyábọ̀ wàláì kò sí sírú ẹ̀ ṣerú ẹ̀ lè tó padà wá ṣá I don't know ó lè padà wá torí àwa àti ń tẹ footstep yìí nísìnyí ẹ má parẹ́ o àwa ti tẹ mọ́lẹ̀ o àti tẹ footstep yìí o àti Ìyábọ̀ like I want to know mo fẹ́ mọ ẹni tó bá yẹn organize kìíní yẹn Làbákẹ́ olódodo Ìyábọ̀ Òjó mo fẹ́ wọn tó bá yín máa tó bá yín sọ àwọn kìíní yẹn mo fẹ́ mọ̀ ìyá godmother sí wa àbí no Queen Mother en shock ẹ fẹ́ pa àwọn kan wá lọ ṣe fídíò lọ fi wéra wọn wedding tiyín ẹ fi wedding Priscilla ṣe gbádùn kò tí sírú ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà kò tí sírú ẹ̀ àwọn tó ṣe bẹ́ẹ̀ di ìjọ kìlánà tó ṣe mọ́tò ní kéèkì tán bọ́ sílẹ̀ tó ṣe gbẹ ẹ gbàgbé ẹ wo kéèkì lásán ẹ wo wé come on òbó yẹn gan appreciate Ọlọ́run every second tó mi jẹ́ ń bọ́lẹ̀ lójú ẹ̀ bí sí mi lọ́lọ́run fún nírú ọmọ báyìí ẹ jẹ́ gbọ́ tẹ̀sílẹ̀ kẹtọ kẹ gba blessing lọ́wọ́ ẹni tó blessing wà lára ẹ̀ ìwọ táwọn tí àbábá gbọ́ ọdún tó bá gbàdúrà fún bí ẹni pé pásọ̀ gidi gbàdúrà fún ẹ mà ní Ọlọ́run gbọ́ kí ni ìránṣẹ́ Ọlọ́run tó gbóná àti Ìyábọ̀ ẹ gbàgbé àti Ìyábọ̀ ṣe wá rí ẹjá sọ̀tà àti Tóyìn náà o ọ̀rẹ́ mi stylist so tí báyìí Tóyìn ṣe nígbà wedding ọmọ àti Ìyábọ̀ online mi fẹ́ kó ṣe nígbà wedding náà ni gbà wedding ọmọ mi fẹ́ kó ṣe bẹ́ẹ̀ tó bá gbà wedding ọmọ tiẹ̀ náà wo èmi àṣetò àti Tóyìn lọ báyìí Tóyìn sì ṣe wíìgì kó lórí mi èmi kẹ every step of máa sọ̀rọ̀ sí ẹ létí mi lọ́rọ̀ tí mo fẹ́ sọ mo kàn fẹ́ kán rí ẹ pé èmi gangan lọ̀rẹ́ oní nǹkan èmi tí mo mọ̀ ṣe kú ṣáà máa sọ fún ọkọ mi sọ ọkọ ṣe lésì lákọ̀ọ́ra ṣáà máa rẹ́rìn máa sọ fún lésì ọ̀rẹ́ mi wọ́n tó dúró ọkàn yìí ọ̀rẹ́ mi pẹ̀lẹ́ kújúkọ ọ̀rẹ́ mi mo sọ fẹ́ máa sọ̀rọ̀ fún ẹ létí anybody I want to talk to you we talk through me anybody I want to do anything with you we talk through me èmi lẹ́ni ẹ gbọ́dọ̀ gbàgbẹ́ sọ̀rọ̀ wẹ́ẹ́ kọ́lẹ̀ I promise you that one the way do ọmọ yẹn so I want you to do like that to me on my baby on my daughter's wedding ẹgbẹ́ gan kúrò ń bẹ́ẹ̀ èmi kẹ́kọ̀ọ́ lára àǹtí Ìyábọ̀ mo ti kẹ́kọ̀ọ́ lára wọn mo ti ṣe májẹ̀mú lára wọn mo ti fún wọn ṣe key of my prayer lára wọn ẹ̀rí kò rálé káàkiri kò kọ́lé káàkiri o ilé kan tí wọ́n rà yẹn tí wọ́n ń gbé bẹ̀ yẹn bí ààfin ọba ni Ọlọ́run ọba láìpẹ́ láì jìnà aláàánú tí ń bá ní gbẹ́rù ayé ẹni Ọlọ́run ti sí mi alákọ̀ọ́kọ́ ni ẹlẹ́ẹ̀kejì iṣẹ́ tí mò ń ṣe yìí Elédùà yóò tó mi jẹ báwo yẹ kó o sàmì àmì ẹ̀kọ́ ló máa jẹ́ kàdúrà mi gbà kò yẹ gbàdúrà tiẹ̀ má jẹ́ kí ló máa bí ẹ sí ìkọrẹ èèyàn ẹ yé gbérí ńlá ìṣòfò káàkiri ẹ kó sì lọ́ka ẹ kó sì dànù
ẹ̀rọjọ́ ọmọ 40 years ní ẹ̀dẹ̀bọ̀ 50 years jù wá lọ àmọ́ rẹ̀ ilẹ̀ bí wa ni ẹ̀wọ̀n àmọ́ sọ̀kọ́ ọmọ ìdá mo kàn ní mo wo me I don't want to mention him so I don't have time. Queen mother very soon to be a grandma very soon to be a grandma Queen mother latest mother-in-law of the year. Oh God. Oh God. You got to go with your car. She be your coming no gbà lọ. Odo you